Samueli Keji orí keje láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Ó sì ṣe nígbà tí ọba sì jókòó ní ilé rẹ̀ tí Olúwa sì fún ní ìsinmi yíkákiri kúrò lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ̀. Ọba sì wí fún Nátánì wòlíì pé, sáà wò, èmi ń gbé inú ilé tí a fi kédárì kọ́, ṣùgbọ́n àpótí ẹ̀rí Ọlọ́run ń gbé inú ibi tí a fi aṣọ ké. Nátánì sì wí fún ọba pé, lọ kí o sì ṣe gbogbo èyí tí ó wà lé ọkàn rẹ, nítorí pé Olúwa wà pẹ̀lú rẹ. Ó sì ṣe ní òru náà, ọ̀rọ̀ Olúwa tọ̀ Nátánì wá pé, lọ sọ fún ìránṣẹ́ mi fún Dáfídì pé, báyìí l'Olúwa wí, ìwọ ó ha kọ́ ilé fún mi tí èmi ó gbé, nítorí pé èmi kò tíì gbé inú ilé kan láti ọjọ́ tí èmi ti mú àwọn ọmọ Ísírẹ́lì gòkè ti ilẹ̀ Íjíbítì wá títí di òní yìí, ṣùgbọ́n èmi ti ń rìn nínú àgọ́ àti nínú àgbèrìn. Ní ibi gbogbo tí èmi ti ń rìn láàrin gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, èmi kò tíì bá ọ̀kan nínú ẹ̀yà Ísírẹ́lì tí èmi pa àṣẹ fún láti máa bọ́ àwọn ènìyàn mi, àní Ísírẹ́lì sọ̀rọ̀ pé, èṣe tí ẹ̀yin kò fi kédárì kọ́ ilé fún mi? Ǹjẹ́ nítorí náà, báyìí ni ìwọ ó sì wí fún Ísírẹ́lì ìránṣẹ́ mi àti Dáfídì pé, báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èmi ti mú ìwọ kúrò láti inú agbo àgùntàn wá láti máa tẹ̀lé àwọn àgùntàn, mo sì fi ọ́ jẹ olórí àwọn ènìyàn mi ní àní Ísírẹ́lì. Èmi sì wà pẹ̀lú rẹ níbikíbi tí ìwọ ń lọ, èmi sá ké gbogbo àwọn ọ̀tá rẹ kúrò níwájú rẹ, èmi sì ti sọ orúkọ rẹ di ńlá gẹ́gẹ́ bí orúkọ àwọn ènìyàn ńlá tí ó wà ní ayé. Èmi ó sì yan ibi kan fún àwọn ènìyàn mi, àní Ísírẹ́lì, èmi ó sì gbìn wọ́n, wọn ó sì máa jókòó ní ibùjókòó tiwọn, wọn kì yóò sì ṣípò padà mọ́, àwọn ọmọ ènìyàn búburú kì yóò sì pọ́n wọn lójúmọ́ bí ìgbà àtijọ́, àti gẹ́gẹ́ bí àkókò ìgbà tí èmi ti fi àṣẹ fún àwọn onídàájọ́ lórí àwọn ènìyàn mi, àní Ísírẹ́lì, èmi fi ìsinmi fún ọ lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ. Olúwa sì wí fún ọ pé, Olúwa yóò kọ́ ilé kan fún ọ. Nígbà tí ọjọ́ rẹ bá pé, tí ìwọ ó sì sùn pẹ̀lú àwọn bàbá rẹ, èmi ó sì gbé irú ọmọ rẹ lékè lẹ́yìn rẹ, èyí tí ó ti inú rẹ jáde wá, èmi ó sì fi ìdí ìjọba rẹ kalẹ̀. Òun ó sì kọ́ ilé fún orúkọ mi, èmi ó sì fi ìdí ìtẹ́ ìjọba rẹ kalẹ̀ láéláé. Èmi ó máa ṣe baba fún un, òun ó sì máa jẹ́ ọmọ mi. Bí òun bá dẹ́ṣẹ̀, èmi ó sì fi ọ̀pá ènìyàn náà àti iná àwọn ọmọ ènìyàn. Ṣùgbọ́n àánú mi kì yóò padà kúrò lọ́dọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí èmi ti mú kúrò lọ́dọ̀ Sọ́ọ̀lù tí èmi ti mú kúrò níwájú rẹ̀. A ó sì fi ìdí rẹ̀ àti ìjọba rẹ̀ múlẹ̀ níwájú rẹ̀ títí láé, a ó sì fi ìdí ìtẹ́ rẹ̀ múlẹ̀ títí láé. Gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí àti gẹ́gẹ́ bí gbogbo ìran yìí, bẹ́ẹ̀ ni Nátánì sì sọ fún Dáfídì. Dáfídì ọba sì wọlé lọ, ó sì dúró níwájú Olúwa, ó sì wí pé, Olúwa Ọlọ́run, ta lè èmi, àti kí sì ni ìdílé mi tí ìwọ fi mú mi di ìsinsìnyí? Nǹkan kékeré bí èyí ṣàjà sílé ojú rẹ, Olúwa Ọlọ́run, ìwọ sì sọ ti ìdílé ìránṣẹ́ rẹ pẹ̀lú mi ti àkókò tí ó jìnnà, èyí hà ṣe ìwà ènìyàn bí? Olúwa Ọlọ́run, kí ni Dáfídì bá sì máa wí sí fún ọ? Ìwọ Olúwa Ọlọ́run mọ ìránṣẹ́ rẹ, nítorí ọ̀rọ̀ rẹ àti gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn rẹ ni ìwọ ṣe gbogbo nǹkan ńlá wọ̀nyí kí ìránṣẹ́ rẹ kí ó lè mọ̀. Ìwọ sì tóbi, Olúwa Ọlọ́run, kò sì sí ẹni tí ó dàbí rẹ, kò sì sí Ọlọ́run kan lẹ́yìn rẹ, gẹ́gẹ́ bí gbogbo èyí tí àwa fi etí wa gbọ́. Orílẹ̀-èdè kan wo ni ó sì ń bẹ lé ayé tí ó dàbí àwọn ènìyàn rẹ, àní Ísírẹ́lì, àwọn tí Ọlọ́run lọ rà padà láti sọ wọ́n di ènìyàn rẹ, àti láti sọ wọ́n ní orúkọ, àti láti ṣe nǹkan ńlá fún yín àti nǹkan ìyanu fún ilẹ̀ rẹ níwájú àwọn ènìyàn rẹ tí ìwọ ti rà padà fún ara rẹ láti Íjíbítì wá, àní àwọn orílẹ̀-èdè àti àwọn òrìṣà wọn. Wọ́n sì fi ìdí àwọn ènìyàn rẹ, àní Ísírẹ́lì, kalẹ̀ fún ara rẹ láti sọ wọ́n di ènìyàn rẹ títí láé. Ìwọ Olúwa sì wá di Ọlọ́run fún wọn. Ǹjẹ́ Olúwa Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ náà tí ìwọ sọ ní ti ìránṣẹ́ rẹ àti ní ti ìdílé rẹ kí ó dúró títí láé, kí ó sì ṣe bí ìwọ ti wí. Jẹ́ kí orúkọ rẹ kí ó ga títí láé pé, Olúwa àwọn ọmọ ogun lé Ọlọ́run lórí Ísírẹ́lì, sì jẹ́ kí a fi ìdílé Dáfídì ìránṣẹ́ rẹ múlẹ̀ níwájú rẹ. Nítorí pé ìwọ, Olúwa àwọn ọmọ ogun,
Ọlọ́run Ísírẹ́lì ti sọ ọ́ lé etí ìránṣẹ́ rẹ̀ pé èmi ò ṣe ìdílé kan fún ọ, nítorí náà ni ìránṣẹ́ rẹ̀ sì ṣe ní ilé ọkàn rẹ̀ láti gbàdúrà yìí sí ọ. Ǹjẹ́ Olúwa Ọlọ́run, ìwọlé Ọlọ́run náà, ọ̀rọ̀ rẹ̀ wọ́n ni yóò sì já sí òtítọ́, ìwọ sì jẹ́ nǹkan rere yìí fún ìránṣẹ́ rẹ̀. Ǹjẹ́ jẹ́ kí ó wù ọ́ láti bùkún ìdílé ìránṣẹ́ rẹ̀ kí ó wà títí láé níwájú rẹ̀, nítorí ìwọ Olúwa Ọlọ́run ni ó ti sọ, sì jẹ́ kí ìbùkún kí ó wà ní ìdílé ìránṣẹ́ rẹ̀ títí láé nípasẹ̀ ìbùkún rẹ̀.